شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. adúpẹ́ fún Ọlọ́run ọba gbogbo ìgbà, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì wa Muhammad, ajẹ́rìí pé kò sí ọba mi lẹ́yìn Ọlọ́run ọba Allah yìí, àti pé Ànábì Muhammad sallam òjíṣẹ́ Ọlọ́run ẹrúsìn Ọlọ́run ni. A ní ìtẹ̀síwájú lórí báwo ni Islam ṣe gbógun ti òṣì ní àwùjọ. A fẹ́ wo kí ni àwọn àǹfààní tó wà nínú ètò ìṣúná owó ti Islam tí ó lè ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ní àsìkò tí a wà yìí. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ ni wípé kí ni ìtumọ̀ Islamic finance àbí kí ni ìtumọ̀ ètò ìṣúná owó ti Islam. Ètò ìṣúná owó ti Islam kò yàtọ̀ sí ètò ìṣúná owó àgbékalẹ̀ tọmọ èdè ènìyàn. Ìyàtọ̀ ń bẹ ní wípé ètò ìṣúná owó ti Islam ó wà ní ìbámu pẹ̀lú ṣẹ̀ríà òfin Ọlọ́run, ó wà ní ìbámu pẹ̀lú Al-Qur'an àti sunna àti hadith Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àti àpanupọ̀ àwọn àlùfáà Islam lórí ọ̀rọ̀ náà. Eléyìí jẹ́ kí ni tí a lè pè ní ètò ìṣúná owó ti Islam. Na tá bá wo ètò ìṣúná owó ti Islam yìí, ó ti tó bí 50 ọdún tí Ọlọ́run ti lo àwọn mùsùlùmí kan láti lè tají àwọn ọ̀jọ̀gbọ́n mùsùlùmí tí wọ́n dáńtọ́, tí wọ́n dá láwọn, tí wọ́n pé ní làákàyè. Àwọn ni wọ́n jókòó wípé gbogbo ibi tí ètò ìṣúná ti ìwọ̀ oòrùn ayé ti West tá lè pè ní conventional finance, ibi tó wàhálà tó ti kó bọ́mọ èdè ènìyàn ti pọ̀ tó, ṣé kò sí ọ̀nà àbáyọ nínú Quran ni? Nígbà tá sọ wípé Ọlọ́run ní gbogbo nǹkan lòun ti mójútó nú Al-Qur'an, kí ni Islam sọ lórí ọ̀rọ̀ ètò ìṣúná owó yìí? Láwọn àfáà Islam yìí wá jókòó ni wọ́n wá bẹ̀rẹ̀. Tá bá wo Islamic Bank tó bẹ̀rẹ̀ ńsìn, ó bẹ̀rẹ̀ nílùú Egypt ní in the 40s. Tá bá wo Islamic Takaful, Islamic Insurance Takaful, ìyẹn bẹ̀rẹ̀ nílùú Sudan ní 1985. So eléyìí jẹ́ ìgbìyànjú àwọn àfáà Islam pé báwo la ṣe fẹ́ kó àwọn èèyàn kúrò nínú òṣì. Tá bá wo àwọn nǹkan tí àwọn àfáà Islam mú jáde lórí ètò ìṣúná, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà ńbẹ̀. Àkọ́kọ́ tó dẹ̀ ṣe pàtàkì jùlọ tí ètò ìṣúná owó Islam fẹ́ lọ sí ti West conventional ni pé ètò ìṣúná Islam kò fi àyè sílẹ̀ fún owó èlé rìbá bó tilẹ̀ ń kó kéré mọ́. Torí pé ọ̀nà tí Islam fi gbógun ti rìbá kò kéré. Ọlọ́run ọba gbógun ti ni kò yọsọ nínú Al-Qur'an pé ẹnikẹ́ni tó bá lọ ń ṣe owó èlé kó máa retí ogun látọ̀dọ̀ wọn Ọlọ́run ọba àti òjíṣẹ́ wọn. Ó dẹ̀ sọ fún wa pé yamhaqullahu riba wa yurbi sadaqat. Ọlọ́run ní òun ti yọ àlùbáríkà kúrò nínú rìbá, òun dẹ̀ jẹ́ kí ìgbèrú kó máa bá sàárà ṣíṣe. Ẹ̀rí tá bá dẹ̀ wọlé ní ipa tí owó èlé interest tó kó bá orílẹ̀-èdè yìí kò kéré. Lápèjúwe, olórí orílẹ̀-èdè wa tó ti lọ kọjá, General Olusegun Obasanjo sọ fún wa, ó ní kò sí wàhálà tó dojúkọ Nàìjíríà tó interest. Ó wo iye tí Nàìjíríà jẹ, ó wá wo iye tá a fẹ́ fi san. Bí ìgbà téèyàn jẹ 5 billion tán wá ní kó san, tó wá ń padà san 40 billion. Ṣé àwọn pé gbèsè yẹn àrọ́mọdọ́mọ ni ó máa san? Eléyìí tó nǹkan tí ó burú jáì. Tá bá wo current budget tá ń bá yí lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nìsín, iye tí a fẹ́ fi san owó èlé yàtọ̀ sí ojú owó kò dín ní 1 trillion tá fẹ́ fi service debt
kò dín ní 1 trillion naira. So eléyìí jẹ́ ká wò pé ẹ wo 1 trillion naira tán fẹ́ fi sanwó èlé yẹn tí wọ́n bá kó sí àwọn iléèwé wa, tí wọ́n kó sínú àwọn hospital wa, tí wọ́n kó sí àwọn ojú ọ̀nà wa, tí wọ́n fi dáṣẹ́ sílẹ̀ fáwọn aráàlú yìí, ẹ wo ipa tẹ́lẹ̀ yìí máa kó kúrò nínú òṣì tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà jà. Lẹ́yìn eléyìí, Islam gbógun ti pé kéèyàn máa fẹ́ kó ọrọ̀ jọ pẹ̀lú òṣèṣì, games of chance, tẹ́tẹ́, game of chance, pé mo lè rí ṣe, mo lè má rí ṣe, ó lè bọ́ sí, ó lè má bọ́ sí, speculation. Islam tako gbogbo tí èèyàn bá fẹ́ ṣe kó ní àrídájú. Wala taqfu ma laysa laka bi ilm. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ gbára lé ń tẹ́ ẹ̀ nímọ̀ ń pa ẹ̀. So Islam gbógun ti ìyẹ́dẹ̀ máa yọ orílẹ̀-èdè ikú torí pé ó ti sọ àwọn kan dọ̀lẹ. Interest àti betting àti gambling ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ dọ̀lẹ. Ẹni tí ò rí ṣe, tí ò ní nǹkan tó fẹ́ dá sí nígbésí ayé ọmọ èdè ènìyàn tó wá dẹ̀ ń kó ọrọ̀ jọ látara wípé ó lówó tó gbé sínú fixed deposit àbó ó ta tẹ́tẹ́ ó dẹ̀ win ó jẹ nígbà tó dẹ̀ jẹ́ ó dẹ̀ dolówó. Eléyìí yóò ní fún àwọn tí wọ́n ní agbára láti ṣiṣẹ́, kò ní fún wọn ní ìwúrí láti sọ pé káwọn náà ṣiṣẹ́. Á wò pé èwo la bọ̀rọ̀ ṣiṣẹ́, ó wà tẹ́ni tí ò ṣiṣẹ́ tó ń di millionaire lórí pé just by chance kí lòun fẹ́ máa ṣiṣẹ́ fún. Ẹ wo ipa tí eléyìí tún kó bá àwọn ọ̀dọ́ wa, ọ̀dọ́ ọmọnìyàn, ọmọ Nàìjíríà ń sìn, youth. Ó yá wọn lára kí wọ́n máa lọ kọrin àbí kí wọ́n máa lọ jó ju kí wọ́n fi àsìkò lẹ̀ láti kàwé ní ìmọ̀, ní ẹ̀kọ́, ní ìmọ̀ tí wọ́n lè fi ṣe orílẹ̀-èdè láǹfààní. Àǹfààní wo lẹni tó ń kọrin fẹ́ fi ṣe Nàìjíríà? Àǹfààní wo lẹni tó ń jó ló fẹ́ ṣe fún ọmọ Nàìjíríà tó kù? So ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ti bélé yìí lọ. Kí dẹ̀ ló fà á? Nígbà tí ètò ìṣúná owó wa tó tako àgbékalẹ̀ tọlọ́run ọba. Tá bá tún wo Islamic finance, ó fi àyè sílẹ̀ pé gbogbo ohun tí èèyàn bá fẹ́ ní láyé ẹ o kó wà lórí àrídájú, tangible assets, pé ohun tí a lè fojú rí àbí agbárí ìmọ̀ tí a lè rí orí pa ẹ̀ tó dá lára wa. Skills acquisition àti ìmọ̀, pé mo ní ìmọ̀ ìṣirò, accountant ni mí, mathematician ni mí, mo lè fi ìmọ̀ ìṣirò yìí yanjú àwọn problems tẹ́ bá ní. Islam fàyè ẹ̀ sílẹ̀ ló fi jẹ́ pé tá a bá wò ṣe rí wá tún rí Islamic finance tí tọ́mọ Nàìjíríà fi ní bùkátà sí lásìkò tá a wà yìí. Òun ní pé wọ́n ń pè kíní kan ní financial inclusion. Financial inclusion ní pé àwọn tí wọn ò lè dá sí ètò ìṣúná ìlú, pé ó tún ṣínà fáwọn náà pé ẹ̀yin náà lè dá sí. Torí pé ìwádìí ti jẹ́ ká mọ̀ yìí pé kò sí ìlú tí àwọn èèyàn ìlú ẹ̀ tí wọn ò bá lọ́wọ́ sí ètò ìṣúná, ẹkọ́nọ́mì wọn kò lè dàgbà, ètò ọrọ̀ owó wọn kò lè dàgbà. Tá bá wo Nàìjíríà, tá bá kó ọmọ Nàìjíríà 10 sílẹ̀, wọ́n sọ fún wa pé 3 nínú 10 ló ní kan ṣe pẹ̀lú pé à ń lọ bank, à ń lọ insurance company, à ń lọ sí central bank, àbí ní kan ṣe pẹ̀lú bank. 3 nínú ọmọ Nàìjíríà 10 ló yẹ pé ó ṣe. Níbo ni méje tó kù wá wà? Àwọn méje tó kù wọ́n wà ní àwọn ìgbèríko wa, wọn ò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀. Báwo ni ètò ìṣúná Nàìjíríà ṣe fẹ́ dàgbà nígbàtí èyí tó pọ̀ jù ìdajì lọ́nà ọmọ èdè ènìyàn tí wọn ò ní àǹfààní sí? Ṣùgbọ́n tá a bá gba Islamic finance láyè, ẹlòmíì tí ò fi lọ síbẹ̀ ni pé kò fẹ́ ṣe lọ́hùn, kò fẹ́ jẹ haram, kò fẹ́ jẹ èèwọ̀, kò ṣetán láti gbógun láti bá ànábì Ọlọ́run ọba àti Ọlọ́run ọba kò gídígbò. Òun ò fẹ́ jẹ èèwọ̀ sínú ẹnu òun ò fẹ́ gba interest, ẹ̀sìn wọn ò gbà láyè. Àwọn tí wọ́n dẹ̀ nírúurú rí yìí náà pọ̀ jù Nàìjíríà. So tá a bá gba Islamic finance láyè, á fúnrú àwọn bẹ́ẹ̀ láǹfààní àti dá sí ètò ìṣúná ìlú. Wọn ò ní sásẹ́yìn
eléyìí dẹ̀ máa jẹ́ kí ètò ọrọ̀ ajé wa ètò ìṣúná owó wa kó lọ sókè kó ní dàgbàsókè. Tá a bá tún wò ó ní pé Islamic finance fi ó jẹ́ kí déédéé wà láwùjọ ẹ rí ìta ń bá yí lọ lọ́wọ́ yìí sìn wọ́n ń pè yẹn ní risk transfer ṣùgbọ́n tí Islamic finance sọ náà ni pé risk sharing. Àwọn conventional wọ́n gbà pé tó bá ti wá yáwó ìwọ ló mọ bó ṣe máa san padà, ó wá yáwó yẹn ó fi ṣòwò, òwò yẹn sèso kò sèso, èlé tí wá làwa máa gbà ó. Tá a bá dẹ̀ gba èlé yẹn lọ́wọ́ ẹ, àwọn nǹkan tó fi dógò kò látìrà ẹ a máa jókòó lé. Ṣùgbọ́n Islamic finance sọ pé rárá, àjọ máa pín risk yẹn ni. Ẹni tó wáyáwó ní bank kìí ṣerú bank, partner ni pẹ̀lú bank, wọ́n jọ máa pín èrè ni. Tí òfò bá dẹ̀ dé wọ́n jọ máa pín ni. In tí Islamic finance ń sọ fún wa nìyẹn. Kí lè máa mú jáde ni pé socio-economic justice. A fún ní kálukú lẹ́tọ̀ọ́ ẹ̀ nílùú, a nífẹ̀ẹ́ ara wa, ó tún máa jẹ́ kí financial stability wà nínú economy wa. Yẹn ni pé ètò ọrọ̀ ìṣúná owó wa ó máa fẹsẹ̀ rinlẹ̀ gbọ́ngbọ́n. Ẹ wò ó lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ ní ò fẹ́ dá sọ̀rọ̀ ìjọba látara risk àbí wàhálà tó wà ń bẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá gba irú tó ń pè ní Islamic sukuk ìyẹn ni pé ó dúró gẹ́gẹ́ bí debt, ṣùgbọ́n debt eléyìí kì í ṣe pé ó máa fún yàn ní fixed return, debt tó máa fún yàn ní variable returns ni. Ìyẹn ni pé èrè tó lè jẹ́ ń bẹ̀ kò lálà, yàtọ̀ sí tó yẹ pé wọ́n ti mọ̀ lórí pé èrè báyìí ló lè jẹ́ nú ẹ̀. So ẹ̀rí eléyìí jẹ́ díẹ̀ nínú àwọn àǹfààní tí Islamic finance tí a lè rí tó dẹ̀ lè yọ Nàìjíríà kúrò nínú ìṣẹ́ tí à ń bá yí lọ́wọ́lọ́wọ́ yìí. Labbaik Allah. Àdúró ẹ̀bùn yìí aláàjì ẹ máa ṣe é. Alhamdulillah malam tìyín náà ní ẹ wá wo ẹ̀bùn tó ju ẹ̀bùn lọ ní ìmọ̀ràn tí mo fẹ́ gbà yín yìí. Nígbàkúùgbà tí ẹ bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj àti umrah ẹ rí dájú pé iléeṣẹ́ hajj Mabrur ventures lẹ bá lọ. Ọjọ́ tí wọ́n dá apá gbéra lórílẹ̀‐èdè Nàìjíríà la gbéra. Àwọn yàrá bí àfihàn ọba tí kò jìnnà sí haram ni wọ́n fi wá sí ní Mẹ́kà Mẹ́dínà. A ṣe ziara dé gbogbo ibi mọ́nìgbàgbé nínú àwọn ọkọ̀ tó yẹnkéhe nínú wọn. Ẹ wo ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń fún aláwọ̀ oúnjẹ ṣọ́kọ̀yọkọ̀tọ̀ ṣàyà gbẹ̀ngbẹ̀ lójoojúmọ́ débi tí mi fi rántí pé mo gbá àwọn oúnjẹ dání láti Nàìjíríà. Pẹ̀lú hajj Mabrur ventures àṣepé iṣẹ́ la ṣe. Alhaji ẹ ṣé, èmi Hajia àti grandma hajj Mabrur ventures là ń bá lọ lọ́dún yìí. Inshallah. Number 1 Tani Olodo Street, Ibubu bus stop Yaba àti Suite 10 Tafabalewa Square. Níléeṣẹ́ hajj Mabrur ventures wà. Telephone 0809-211-3680. Website hajjmabrur.com. La sharika lak. Ní ìtẹ̀síwájú, tá bá ń sọ̀rọ̀ báwo ni Islam ṣe yọ ọmọ Nàìjíríà kúrò nínú òṣì. Ó ní pé pẹ̀lú ìtọ́sọ́nà Ọlọ́run, ìjọba Nàìjíríà ti fàyè gba Islamic finance láwùjọ wa báyìí. Pàápàá ti rí àwọn Islamic microfinance tó jẹ́ pé ó máa ń ṣe àǹfààní fún àwọn oníṣẹ́ aládàáni kéékèèké tí a mọ̀ sí SMEs, àwọn small and medium scale enterprises. Kí dẹ̀ lè ṣe ni pé àwọn tí wọ́n lè lọ sí àwọn banks wa wọ́n á láǹfààní àti lọ sí Islamic microfinance láti lọ gba owó. Wọ́n lọ yá owó, wọ́n lọ bá báǹkì dá òwò sílẹ̀. Bóyá rí àgbẹ̀ tó nílẹ̀ tó dẹ̀ ní ìmọ̀, ṣùgbọ́n owó tó lè fi ra nǹkan tó máa gbìn kò ní, owó tó lè fi ra tractor kò ní, owó tó lè fi ra irinṣẹ́ kò ní. A wá lọ bá Islamic microfinance, wọ́n á jọ jókòó, èló ní òtò, wọ́n á jọ mọ iye ẹ̀. Islamic microfinance máa kówó yẹn lẹ̀, òun á lọ fi ṣiṣẹ́, èrè tí wọ́n bá rí ń bẹ̀ wọ́n á jọ pín, bóyá 50-50 ní o àbí 60-40. So àgbẹ̀ tó ń ṣiṣẹ́ kò ní rí rẹ̀ pé mò ń ṣerú bank,
a rí báǹkì pé Afẹ́nifẹ́re ni àjọ ń ṣòwò ni eléyìí ní jẹ́ nǹkan pàtàkì tí Nàìjíríà nílò lọ́wọ́lọ́wọ́ báyìí torí pé ìyẹn ló yára jù láti lè bọ́ kúrò ní òṣì ilẹ̀ ti wà tọ́lọ́run pèsè fún wa tá a lè ná tán Ọlọ́run sọ pé alámùnàjà àrùdọ̀kì fàtàn àhàyà àwọn àmúwàtà àtààyè àtòkú ilẹ̀ Ọlọ́run ti tó gbogbo yín kò pọ́síbù kí ọmọ èèyàn kan kwáńgbà ilẹ̀ ò tó ní o Ọlọ́run ti ṣe oore ilẹ̀ fún yín àtòhun àti àlùmọ́ọ́nì rẹ̀ inú rẹ̀ so eléyìí jẹ́ nǹkan tí Nàìjíríà lè tètè mórí bọ́ nínú òṣì pápá àwọn ọ̀dọ́ wa tí wọ́n jáde yunifásitì tí ò síṣẹ́ kò sí tí ó yẹ kí a ṣe lásìkò tá a wà yìí ju pé kí a dá sílẹ̀ entrepreneurial skills a ti ń ṣe ṣùgbọ́n ìjọba ńlá ti ṣe ní ọ̀nà tó ga high scale la gbọ́dọ̀ ṣe ọ̀rọ̀ entrepreneurship tábàdẹ̀ tún wò lé ní yahoo àbí àwọn nǹkan míì tí àwọn ọ̀dọ́ Nàìjíríà lè ní tí wọ́n tẹ̀rì sí tí a bá gbà láyè pé ó yá gbogbo apá tó lè ṣiṣẹ́ ilẹ̀ rẹ̀ ẹ wá dáko sí àbí àwọn iṣẹ́ àdáni iṣẹ́ ọwọ́ kápẹ́ntà ni o tailor ni o welder ni o bíríkìlà ni o mẹkáníìkì ni o gbogbo àwọn iṣẹ́ ọwọ́ yìí jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ tají kí la fẹ́ fi drive well Islamic finance la máa fi drive ẹ̀ lẹ́yìn eléyìí ẹ jẹ́ ká wo ètò zakat ẹ jẹ́ ká wo ètò sadaka ẹ jẹ́ ká wo wakf àwọn eléyìí jẹ́ àwọn aspect Islamic finance tó yọ wá kúrò nínú òṣì Islamic finance ní nǹkan tí wọ́n ń pè ní kọ́rùdù hasan kí ló ń jẹ́ kọ́rùdù hasan kọ́rùdù hasan òun jẹ́ gẹ́gẹ́ bí owó tá a yáàyàn tá a gba èlé lórí ẹ̀ iye owó tá a yá ẹ òun ni kò dá padà eléyìí dẹ̀ wà nípa pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Al-Qur'an tó sọ fún wa pé man dha alladhi yuqridu Allaha qardan hasana fayudaifahu lahu ta lẹni tí ó yá owó lọ́run lówó owó tó dáa gbèsè tó dáa tí ò ní owó èlé nú kóhun Ọlọ́run ọba ó fi ọ̀pọ̀ rọ́pò fún eléyìí jẹ́ aspect Islamic finance tó jẹ́ pé ta bá wò lé ní eléyìí tí wọ́n ti ń lo eléyìí nílùú Pakistan tí wọ́n dẹ̀ fún àwọn èèyàn ní owó 10,000 ọmọ èèyàn ni wọ́n fún ní owó ní ọjọ́ kan pé ẹ̀yin máa lọ fi ṣiṣẹ́ irú eléyìí tíjọba tó bá gbà láyè ká fún àwọn èèyàn lówó mo dẹ̀ rí pé Bank of Industry àwọn náà ti ń yálò nínú Islamic finance káwọn èèyàn san 0 interest alhamdulillah ohun tí Islam náà sọ náà nìyẹn 0 interest must go to 0 level eléyìí ó jẹ́ aspect Islamic finance tó ṣe pé yọ ọmọ Nàìjíríà tá a máa yọ kúrò nù torí pé ẹlòmíì interest tí wọ́n ní kó wá san ní àwọn banks wa káàkiri òun ló pa business tó fẹ́ ṣe òun jẹ́ kẹ́lòmíì òun ló mẹ́lòmíì pokùnso òun ló mẹ́lòmíì kó pàdánù ilé tó ti tó gbójú ayé ẹ̀kọ́ ṣùgbọ́n tá a bá allow this aspect of Islamic finance wípé ẹ yáwọn èèyàn lówó ẹ má gba owó èlé lórí ká má ṣe wá sọ ìyọ́nú Ọlọ́run tó máa dé bá orílẹ̀-èdè wa torí pé nísìn tá a bá ti ń gbowó èlé ó máa ń fa ìbínú Ọlọ́run ní fàdánù bí harbin minallahi wa rasuli ẹ máa retí ogun látọ̀dọ̀ Ọlọ́run àti òjíṣẹ́ so Ọlọ́run wá fi ẹsẹ̀ kọ́rùdù hasan lẹ́ pé fàyín túbìtùm falakum ru'usu amwalikum la tudlimun wa la tudlamun pé tẹ́ ẹ bá ti ju owó èlé sílẹ̀ tẹ́ ẹ ṣe mọ́ falakum ru'usu amwalikum kápítà owó tẹ́ ẹ yáwọn èèyàn gẹ́lẹ́ òun ni kẹ́ gbà padà ẹ má ṣàbòsí kọ́ má ṣàbòsí fún yín eléyìí ni Islamic finance dúró lé lórí tí mo wá dẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni tá a gbọ́dọ̀ gbé lárugẹ pápápá àwọn ẹgbẹ́ Islam àsìkò ti tó fún wa lẹ́ni ká máa ṣe ètò ìṣúná owó Islam ètò ìṣúná ètò Islam tí ò ní rìbánú tí ò ní àdánù nú tí ò ní ìrújú nú kò sí gọ́rà ńbẹ̀ kò sí tẹ́tẹ́ ńbẹ̀
kò sí ìyọnijẹ nú ẹ̀. Islam tako kí a máa ká máa fi ọrọ̀ pamọ́ tí wọ́n ń pè ní hoarding. Islam tako kí a máa tan àwọn tó ń rajà ká máa tàn wọ́n jẹ. Mọ̀ngàṣánà falaysa minna. Àdọ́bìlẹ́nikẹ́ni tó bá ti dà wá nínú òwò ẹ̀ tó ń ṣe kì í ṣara àjọ mi. Ó dẹ̀ ní gbogbo ẹni tí ó ní ọrọ̀ tí wọn ò ná lójú ọ̀nà tọ́lọ́wọ́n ọba, ọrọ̀ yẹn máa padà di ejò tí ó máa ṣá wọn jẹ ní ọgbọ́n ìdàlùkìámọ̀. Ọlọ́run kó yà wá ya aburú. Torí ìdí eléyìí, Islamic finance ó ti dé Nàìjíríà báyìí lénìí. A ti ní àwọn bank tó ń jẹ́ ti Islam. Aláwọn tó ṣe pé báǹkì tó ti wà ńlẹ̀ ni tí wọ́n gba Islamic finance láyè. A ti ní Islamic insurance. Aláwọn tó ń ṣe takaful. A ti ní Islamic capital market. A ti níyẹn. Àwọn asset management. A ti níyẹn. Díẹ̀. Tá bá wo àwọn ìlú kan láyé lénìí, Islamic finance yìí ni wọ́n fi ṣe ìlú wọn, wọ́n fi ṣètò ètò ìṣúná owó wọn tí Ọlọ́run fi àlùbáríkà sí. Torí pé Islamic finance kò discriminate, kò ṣe ẹlẹ́yàmẹ̀yà. O lè jẹ́ Christian, o láǹfààní àti wá sí Islamic bank. Kò sọ pé kò wá di Mùsùlùmí. Tó bá ti lè tẹ̀lé àwọn òfin pé a ní gbowó èlé, a ní gba títà, a dẹ̀ ní dá sí nǹkan tó bá ní ìrújú nú, Islamic finance gbà ẹ́ láyè láti ṣe. Tó ti yé nísìn, a dẹ̀ ti ní àwọn bodies, Institute of Islamic Finance Professionals, IIFP, tó wà ní number 91 St. Finbar's College Road. Wọ́n fi àyè sílẹ̀ fún ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ gboyè lórí ètò Islamic finance. Islamic finance tá à ń sọ yìí, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ni, èèyàn kàn lè dédé jálù. Ibú odò mọ̀dẹ̀ ni tó ṣe pé Nàìjíríà lénìí a gbọ́dọ̀ jálù. Ẹ jẹ́ ká wo ìlú Malaysia pẹ̀lú Nàìjíríà ní 1960s dédé jọjọ ni wá. Ṣùgbọ́n lénìí tẹ́ bá wo Malaysia àti Nàìjíríà, wọn kì í ṣẹgbẹ́ wa. Ìpinnu àwọn ará Malaysia ní pé tó bá máa bí di 2020 àwọn fẹ́ di developed nation, àwọn ò fẹ́ di developing nation mọ́. Àjọ gba òmìnira nígbà kankan náà ni o. Àwọn sọ pé tó bá máa di 2020 sẹ́, àwọn fẹ́ di advanced nation. Kí ni wọ́n gbé lárugẹ? Islamic finance. Islamic finance kò ní tí kò dí nínú ìdajì economy wọn tó yẹ pé wọ́n gbé lórí Islamic finance. Eléyìí jẹ́ ọ̀nà tí Nàìjíríà náà gbọ́dọ̀ gbà tó fi jẹ́ pé millennium goals tá a sọ, MDG wa tá a sọ, kò sí tó lè jẹ́ ká lè realize àyàfi ká allow kí Islamic finance wá láti pa ìtọ́wà ńlẹ̀ rẹ̀, ṣùgbọ́n ó fẹ́ kí ọmọnìyàn ní àṣàyàn, ká ní choice. Wọ́n tó bá fẹ́ ṣe conventional kò ṣe, wọ́n tó bá fẹ́ ṣe Islamic finance kò ṣe. So a fẹ́ kí ìjọba àti àwa tí a jẹ́ Mùsùlùmí, àwa tí a jó lórí ẹ̀sìn, tí a jẹ́ létò mọ́ṣáláṣí, ká ní ẹ̀kọ́ nípa Islamic finance yìí. Òun ló lè jẹ́ kí orílẹ̀-èdè wa àti ètò ìṣúná owó wa kó ní ìlọsíwájú, ká dẹ̀ bọ́ nínú òfò tí òṣì tó ń kó bá wa. Nínú Islamic finance kò rọrùn fún èèyàn láti tan Islamic bank jẹ, kò rọrùn, ṣùgbọ́n ó rọrùn láti tàn wọ́n jẹ ní ìtàǹbá yìí káàkiri. Àwọn kan máa tẹ collateral pa mi, o lè rí collateral ẹ̀ mọ́. Ṣùgbọ́n ní Islam kò sí collateral pé wá fi lé dógò, wá fi irinṣẹ́ dógò, rárá. Àjọ ń ṣòwò ni. Ọlọ́run kó jẹ́ kí ọ̀rọ̀ tí a ń sọ yìí kó yé wa. A ní ìdí Islamic finance kí a lè tún jẹ́ ẹni tí ó máa ṣiṣẹ́ aládàáni, kí a lè gbógun ti òṣì tó ń bá orílẹ̀-èdè wa jà. Torí pé tí a bá ti ń jẹ èèwọ̀, tá bá ń ṣàdúrà, Ọlọ́run ní gbàdúrà o, kọ́lọ́run kó má ṣe àgbàdúrà wa. Ó ṣàlẹ̀ tẹ́ pé tí ó bá gbọ́rọ̀ á fún ní ìtumọ̀ tí ó dà púpọ̀. Eléyìí jẹ́ ibi tí a máa dúró ní orí ọ̀rọ̀ tí a ń sọ pé ó ṣì, àti pé báwo ni Islam ṣe gbógun tì látara pé dídáṣẹ́ sílẹ̀ àti ètò ìṣúná owó ti Islam. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. هذا القرآن يوحدنا لطريق الخير يوجهنا الله تعالى أنزله ورسول الله معلمنا هذا القرآن
طريق الخير